Ṣebí òní ní ṣe àyájọ́ ọjọ́ bíi Rachel Olúwatóyìn Ọdẹ́táyọ̀ ọmọ wọn níjẹ̀bú. Àṣeyí ṣàmọ́dún, ọdún ayọ̀ lẹ́mọ̀ ṣe. Wọ́n ní ń pè á bí ológun ẹrú Rachel Olúwatóyìn Ọdẹ́táyọ̀, wọ́n ní mo pè á bí ọlọ́gbọ́n ìwọ̀fà, wọ́n ní mo kí ọ ní gbèjègbèjọ. Olúwatóyìn tí sọjọ́ bí lòdì òkú oríire pé wòrí kádùn. Àṣeyí ṣàmọ́dún ṣe fọ́dún ayọ̀ ló mọ̀ ṣe lágbára Ọlọ́run wọn bó ní kágógó sọdún. Ọdọọdún ni lásán lóògùn lóògùn ọdọọdún ni kàmíso lọ́gbọ̀nlọ́gbọ̀n ọmọdún bá kọdún pèrègbọ́n tutù wálé ayé. Ó ti sọdún èyí láyé náà ó yọ péjú ṣe tẹ̀mí ní lágbára Ọlọ́run ọba dání wáyé. Àwọn ọ̀rẹ́ rẹ ló rán mi wá bí ó. Wọ́n lájọ gé o. Ọmọ gbẹ́sùn lájò obìnrin gúnyànjà fẹ́ràn níṣẹ́ náà. Wọ́n ní èní ní ìsọjọ́ bí ọ̀rẹ́ wa láyé rí abiyamọ abọ́jà gbọ̀rọ̀. Wọ́n ní mo pè ọ́ bí ológun ẹrú, wọ́n ní mo pè ọ́ bí ọlọ́gbọ́n wọ̀fà, wọ́n ní mo kí ọ ní gbèjègbèjọ ni. Wọ́n láláyé rẹ ni, olóríire ni, abiyamọ ni, ènìyàn gidi ni. Wọ́n láláyé rẹ ní sọjọ́ ọ̀bì ló ní kórìjọ́ pẹ́ láyé. Mrs. Títílayọ̀ Abírí Àríkẹ́ ló rán mi wá bí ó. Ọ̀rẹ́ rẹ̀ Adébísí Arógundádé Àbíkẹ́ náà ní mo kí ọ ní gbèjègbèjọ. Olúwatóyìn o. Àwọn ọmọ rẹ̀ ní mo kí ọ dáadáa, wọ́n lábìyá máa bọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀ níyàwó àti sọjọ́ bí ló ó ní. Adédayọ̀ ní mo kí ọ ní gbèjègbèjọ, ó ní mo dà mí ká ẹ pẹ́ láyé. Ó ní kò sí bẹ́ẹ̀ ṣe pẹ́lẹ́ ayé tó ayé yìí ò ní dojúrú, àìsàn oníṣẹ́yìn lágbo Olódùmarè ọba. Olúwatósìn ní mo kí ọ ní gbèjègbèjọ o. Ó lábìyá máa bọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀ ni, ó lọ́lọ́run mi kékeré. Ó ní ṣebí wọn lè jìká tó já sọ ó jábọ́. Ó ní mo kí ọ ní mẹ́sàn-án mẹ́wàá. Ọkọ rẹ ni mo kí ọ dáadáa o. Ẹnjìnìà Báyọ̀ Ọdẹ́táyọ̀ ọkọ rẹ, ó láyà rere lọ́dẹ̀dẹ̀ ọkọ ni, ó níyàwó tèmi ni, olùbádámọ̀ràn mi ní sọjọ́ òbí ló ó ní kó o pẹ́ láyé, ó ní kó o gbó bí olúgbó ti gbó, kó o gbó bí olúgbògbò ti rí gbò. Ó ní Àṣeyí ṣàmọ́dúnpọ́dún ayọ̀ ló pọ̀ sí lágbára Ọlọ́run wọn bá. Olúwatóyìn o. Ẹ̀gbọ́n rẹ̀ Prince Ògúnsànyà ni mo kí ọ, ó ní mo ṣe yọ pẹ̀lẹ́, ó lọ́dún owó, ọdún ọlá, ọdún dùnú, ó lọ́dún gbéga ló mọ̀ sí lágbára Ọlọ́run ọba. Olúwatóyìn o. Ẹ̀gbọ́n rẹ̀ ní ọdún owó, ọdún ọlá, ó lọ́dún dùnú, ọdún gbéga lẹ́jọ́ mọ̀ sí lágbára Ọlọ́run ọba. Prince Ògúnsànyà o. Tí bá ní kọ́lé, tí bá ní ìrálé, tí bá ní kọ́lé ní gbogbo Àbújá, mo ní olóríire ni, abiyamọ abọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀ tí sọjọ́ òbí ló ní. Àwọn ọ̀rẹ́ rẹ ni mo kí ọ ní gbèjègbèjọ. Àríkẹ́ ni mo kí ọ, Àbíkẹ́ ni mo kí ọ. Wọ́n lọ́lẹ̀ ti wà ní, ọ̀rẹ́ wa ni, wọ́n ní láti kékeré títí tá fi dàgbà. Ọlá òní sọ̀gbọ́ wọ́n ní kẹjọ gbó bí olúgbó ti gbó, wọ́n ní kẹjọ gbó bí olúgbògbò ti gbò. Wọ́n ní kò sí mẹ́sẹ̀jọ pẹ́lẹ́ ayé tó ẹ̀ nímọ̀ sáré ọmọ lágbára Ọlọ́run ọba dání wáyé. Olúwatóyìn gbogbo ẹbí Ògúnsànyà pátápátá wọ́n ló ti sọdún èyí náà, wọ́n ní Àṣeyí ṣàmọ́dún. Olúwatóyìn o. Aya Ọdẹ́táyọ̀ ogún oríire òkú ewu orí kádùn. Àwọn ọ̀rẹ́ rẹ ní mo kí ọ kẹ́sì ló mọ̀ já. Títílayọ̀ Abírí Àríkẹ́ ni mo kí ọ bí ológun ẹrú. Adébísí Arógundádé Àbíkẹ́ ni mo kí ọ bí ọlọ́gbọ́n ìwọ̀fà. Ọlájọ kẹ́dẹ́kun bá wà kí kẹ́sì rẹ̀ ó mọ̀ já. Wọ́n lájọ kẹ́ bá wà kí kórè rẹ̀ ó mọ̀ wò. Wọ́n wá ní kí ọ̀tọ̀ owó tọ́lá, wọ́n ní kí ọ̀tà pẹ́lẹ́ tẹ̀yẹ̀tẹ̀yẹ. Wọ́n ní máa wí ọdọọdún ní lásán ológun, ọdọọdún ní lásán ológun
lógúnlógún ọdọọdún nìkan ní sọlọ́gbọ̀nlọ́gbọ̀n. Wọ́n ní sẹ́bí bọ́dún bá kọdún péré fún àtùtù wálé ayé. Wọ́n ní ó ti sọdún èyí náà péjú ṣe tẹ̀mí ní nínú owó ọmọ aláfẹ́ òun àìkú ti ṣe balẹ̀ ọ̀rọ̀. Wọ́n lójoojú oníṣòwò kó mọ̀ lè náà jà àkókò làárọ̀ tálẹ̀ àìsàn oníṣẹ́ òsì ní mọ̀sáré ọmọ. Olúwatóyìn o ọmọ wọn ní Ìjẹ̀bú Aláre ńlẹ̀ mo ní ó máa gbóhùn ẹnu mi. Mo ní bẹ́sì rẹ̀ bá já o mọ́mọ́ mi kan Àjọkẹ́ nítorí rẹ̀ sówó. Àjọkẹ́ nítorí rẹ̀ sọ́lásọ́lá fòun àìkú ti ṣe balẹ̀ ọ̀rọ̀ lágbọ́rọ̀ lọ́hùn ọba dání wáyé. Olúwatóyìn bínú lé ló bá wà òwòde ẹ̀yìnkùnlé ló bá wà òwò ọ̀dẹ̀dẹ̀. Ìyàrá ló bá sì wà òwò kankan lé o máa gbọ́ wíríwírí ọ̀rọ̀ ẹnu mi aláyé èrè abiyamọ akọjá gbọ̀rọ̀gbọ̀rọ̀. Wọ́n rí jó gbọ́ bí olúgbó sí igbó. Olóríire ò kóríjó gbọ́ bí olúgbó sí gbogbo pẹ́ láyé. Happy 50th birthday to you aláyé èrè abiyamọ akọjá gbọ̀rọ̀gbọ̀rọ̀. Wọ́n ní mọ̀ wípé òkè karùn tó gùn yásán ọ́sọ́wó sọ́mọ aláfọ̀wọ́ àìkú ti ṣe balẹ̀ ọ̀rọ̀. Wọ́n ní o ti wá sọdún èyí náà ọdún tó bò nídé káwọ́ sí lórí ilẹ̀ èèpẹ̀ tọmọtọmọ lágbára lọ́hùn ọba ó ní kú wíríwírí wájà yàwó èrè lágbára dání wáyé. Olúwatóyìn ó yóò mọ̀ dá kọjọkọjọ. Ǹlẹ́ o aláyé èrè abiyamọ àbọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀ mo ní sọ́yá lókè bẹ̀hùn nílé bàbá tó bí ọlọ́mọ ni. Àjọkẹ́ Adémọ́nì sólódùmarè tí ò lẹ́yìn. Lónìí mo rí bá nílé àwọn bàbá là bàbá tó bí ọlọ́mọ gangan. Ìjẹ̀bú ọmọ Aláre ǹlẹ́ o. Ọmọ Aláre ǹlẹ́ mọ̀ dá kọjọ. Ìjẹ̀bú ọmọ èrè ní ìwà. Wọ́n ní bóun Jẹ̀bú àwẹ̀ nìrẹ̀ wí ni. Bóun Jẹ̀bú àwẹ̀ nìrẹ̀ wí ni. Bóun Jẹ̀bú àwẹ̀ nìrẹ̀ tó kù sọ́dọ̀ alágẹmọ nílé bàbá tó bí ọlọ́mọ gangan. Ọmọ dúdú ló mọ bẹ́ẹ̀ sè. Pupa tó mọ bẹ́ẹ̀ sè ò sí ní lọ́jọ́ ọjọ́ sí. Ọmọ òfìdí pàṣẹ bọ̀lẹ̀ ní láwọn bàbá ńlá bàbá tó bí ọlọ́mọ ni. Ọmọ eléyìí kùlé àdéwúre ní láwọn bàbá ńlá bàbá tó bí ọlọ́mọ. Ọmọ òde fìlàdé làákàyè. Ǹlẹ́ o ọmọ yọ̀yọ̀ má yọ̀ mí ohun omi ṣe ni ò lè pani nílé bàbá tó bí ọlọ́mọ ni. Ọmọ òṣùpá yọ lókè téńté wọ́n ní òkú tó wọ́n lẹ́nu ọwọ́ rẹ̀ bá tó ló lè túṣe. Ọmọ Àjàngàlúrà o ọmọ arígbá lábúwó ọmọ mòró yẹmi òrókò ọmọ mòrókò tó ẹyẹ ti fò lọ níláwọn bàbá tó bí ọlọ́mọ ni. Ọmọ alágẹmọ ògún wọ̀yọ̀wọ̀yọ̀ ọmọ Awùjalẹ̀ ọmọ arọ́jọ́ òjòyè ọmọ onígbò máde ọmọ onígbò máwọ̀ nílé bàbá tó bí ọlọ́mọ ni. Àjòjì tó bá wọ gbòòrò yóò dẹni abọ́ra níláwọn bàbá tó bí ọlọ́mọ gẹ́gẹ́. Olúwatóyìn o àwọn ọ̀rẹ́ rẹ lónìí mọ kí ọ ní gbèjégbèjọ. Títílayọ̀ Abírí Àríkẹ́ ni mo kí yọ. Adébísí Arógundádé Àbíkẹ́ Ọláláyé èrè ni olóríire ni. Wọ́n ní mo sí ọkọ̀jọkọ̀jọ. Wọ́n ní mo wípé o ti sọdún èyí ná. Ọlẹ́jọ́ péjú ṣe tẹ̀mí ní lágbára lọ́hùn ọba dání wáyé. Ǹlẹ́ ọmọ èrè ní ìwà ọmọ alágẹmọ mẹ́rìndínlógún. Iwájú Jẹ̀bú owó ni ẹ̀yìn Jẹ̀bú owó ni ìtọ́ Jẹ̀bú owó ni kẹ̀lẹ̀bẹ̀ Jẹ̀bú owó ni kékeré Jẹ̀bú owó ni àgbà Jẹ̀bú owó ni takọtabo Jẹ̀bú owó ni gbogbo ara ni Jẹ̀bú fi ṣòwò ọmọ arígbá lábúwó. Olúwatóyìn o ti sọdún èyí láyé náà àjọ péjú ṣe tẹ̀mí ní lágbára lọ́hùn ọba.